Hello, Badakola. I'm trying to buy a lot of beef. Get me, my get through, Balloon. A lot of customer best of me. Nimba to move where I am, but we don't meet them on Cosi Betsy Mary Mo. Muba worry, come on, Muba, I will pick up on them, Bunny in general. I will go NYSC certificate at the Kitty and Nicky, you know. I will check you call at the Àwọn dọ́kàn bí dọ́kúmẹ́ǹtì ṣàmú ṣáàtì jẹ́ ṣàmú yẹn mú ní sọ fún yín. Màá gẹ́ bá tẹ́lẹ́ bá ti rí kọ́ mi ẹ̀jẹ̀ pè mí padà ká sọ̀rọ̀ ń pa ẹ̀ ṣe. Ó dàbọ̀.